tí ẹ̀ka sá ti rìn káàkiri inú igbó látàárọ̀ báyìí ká ti rí nǹkan jẹ kà lálẹ́ ẹyẹ kan rí jẹ́ ń ta rọ́bà fún kí n ta rọ́bà òkúta dà jẹ́ mú òkúta lápò ká ti rí nǹkan jẹ kà lálẹ́ kí n fa rọ́bà fún kò bá. ojú sàkárí mi tọba yó. orí gba ní kún mi àjọ̀nù lórí ọmọ láàrọ̀ mi àgẹ́rì o. dárúkọ bẹ́bí o gbàgbàgbà. wọ́n sáré lọ fọ́lù wa òkúri wọn ìjẹ́ lára wa mọ́. kò sí ẹ̀ mọ́ ọmọ olóko ti gbé àtàn. mo yá tètè yá dànù kátó bá rẹ̀ pẹ̀lú jágà mu. kọ́mọ ẹ̀rọ kámi mọ́ mo yá tètè sápá mọ́ o. tàbí kẹ́kẹ́ tún. ọ̀kẹ́rẹ́ kan rèé o kí n fa rọ́bà fún. Kò tún bá. My people, tí bá ti ra wọn tèmi mo dáhùn mọ́. Agége boy ti pay me my money, Ìpàjà boy ti pay me my money, Àwórì boy pay me my money, Sango boy pay me my money, Ifọ̀ boy pay me my money, Ìjókòó boy pay me my money, ọmọ tó gbé pay me my money, Ìyànàlógo boy pay me my money, Ìjàmọ̀dé Yusufu pay me my money, ọ̀gá ńlá Paso pay me my money, Àfọwọ́ ẹ̀ money pay me my money, Jali Fisu pay me my money, Ọláolúwa Dọ̀njọ́ pay me my money. Ṣé ìpín wọn ti rí mi sá? Jẹ́ ń sápá wọn ti rí mi o, wọ́n ti rí mi o, wọ́n ti rí mi o. This man! Jesus! Ayé mi tèmi bá mi. Jesus! Orí. 70 years old man. Yes, Lord. You be mumu. You think say you dey wise. You are a mumu man. Ìdákẹ́ ẹ̀ máa sun ọ̀sán.